ọpẹ lọpẹ kàbíyèsí elédùmarè elédùmarè náà ni. Bó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń jálu ètò yẹn máa bá wa ṣí ẹ̀ torí pé nǹkan kan wà tẹ́ bá wa dá sílẹ̀. Ẹ wò ó ó pọ̀. A ní ká mú wa ká gbé ká yín mọ́lé ni orí péèjì wa tá a pè ní Naija Live. Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti máa láǹfààní àti máa gbọ́ wa kẹ́ ẹ sì máa wò wá ketekete. A kàn ní ká kàn mú wa lórí fọ́nrán ilé ìkẹ́ tí wò wá yìí. Torí ṣe lè tẹ̀ ń gbọ́ yìí ó pè ní Radical Praise ó lágbára fún mi ẹ ó lè à ń bọ̀ à ń tún bọ́ orin bá dáa ẹ á wí ká sọ pé lè jà. Ìwọ ń kọ́ ó mímí náà wà láàyè. Olúfẹ́mi Àkànní ilé-ilé yìí sáni ọmọ bàbá àfi tó ṣe bẹ́ẹ̀ túbọ̀ òye lé. MC Bobby Social Presenter and of course Mr. Finishing. Babolúwa fẹ́ràn ni Babolúwa fi Káyọ̀mí ẹkùn ọkọ ìyàwó ẹ̀. Sina ọmọ Ibuola ọmọ rẹ ó mọ̀ pé ọmọ ọdún mẹ́rin ló la kí ló rà fún ẹ. Àsìkò ń bọ̀ tàbí gbogbo àwọn tí wọ́n ṣe ọjọ́ ọ̀bí pátápátá. Àti gbogbo àwọn tí wọ́n ti ṣe àti àwọn tí wọ́n tún máa ṣe àti àwọn tá ń ṣe nǹkan ẹ̀yẹ nínú oṣù tá a wà yìí. Básìkò bá tó a bẹ̀rẹ̀ sí kéye. Olúfẹ́mi Àkànní ilé-ilé-ẹ̀yẹ ti mọ̀ wípé ẹyẹ kì í fapá kan fò. Ṣínà ọmọ Ìbúdọ́lá ọmọ ògidì màdàgbò ń bẹ́ ń kàwé. Kí ló dé? Ẹyà Ṣínà jẹ́gbọ́. Ẹ wò ó tèmi náà ní yàtọ̀. Èmi náà dúpẹ́ mo dúpẹ́ pé òkun lọ́wọ́ Elédùmarè ọba kọ́dà ayé ọba ṣẹ̀dá ọ̀run. Ọba Kìkì Ògo, ọba Kìkì Ọlá, ọba Kìkì Agbára. Èmi náà gbé ọ̀gá nítorí ọba mi kò ní jẹyán kò ní jòkè mi. Ọpẹ́ lóúnjẹ ọpẹ́ lóúnjẹ. Ẹ wò ó ṣílò Ìbúdọ́lá yín náà rè é MC Royal ọmọ King lódò àkìlìyà. Ọmọ dúró bèrè ìjà náà ọmọ lẹ́yìn wọ ọmọ lẹ́yìn kẹsàn ọmọ lẹ́yìn kẹsàn ṣojú wò jẹyẹ. Ẹ wò ó mu ní àwọn ọmọ dálẹ̀ gbé wùrà kálákọ̀ọ́sù yàwá gbòòrò. Kí ló dé ìsinmi lé sẹ́yìn pọ̀? Kí ló dé sínú à? Èmi òkú ní kíyàn má lórí kì. Ìṣólẹ̀ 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 èyí kẹ́ lórí kì. Sọ̀rọ̀ ìṣólẹ̀ ìṣólẹ̀. Èmi kan náà ní kíkan ìjìgbò ara kéèmà ìjó méjì ọmọ ẹrú ní sin ni ẹkọ kò ní síyàn. Ẹ ò gbádùn wa dọ́ba lónìí. Èmi náà ń kí yín o, Happy Palm Sunday. Ẹ má mu nǹkan kan lónìí. Ẹ fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run ọba. Ẹ fi lẹ̀ fún gbogbo ẹ lẹ̀. Èmi yìí ọjọ́ mi mọ̀ ní. Ọjọ́ wo ni ètò ọjọ́ mi mọ̀ ní? Ẹ jùpẹ́ ìní. Ó tún yàtọ̀. Ó wà special. Let's go there. Èmi náà yin Ọlọ́run lógo. Ẹ wò ó, wọ́n ti ń kí wa. Gbogbo ẹyin tẹ̀ ń kí wa, ògbó yín náà la ó kì í nìkan gan. Ẹ wò ó, gbogbo yín la ó kì í. Ẹ máa bá wa bọ̀ lórí ètò yìí. Ẹ wò ó, tá a bá dúró ti atóríṣe. Ẹ wò ó, ìjó la ó jó, tẹ́ni ó fi parí. Hello, this is Bobby, and this is William. I just came by and tell you to give you some flavor that you're new to. Hello, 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 Ìgbàkigbà tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Never dull moment ni. Naija Life ni bẹ́ẹ̀ni. Ìyẹn rédíò tá a ń lò. Bẹ́ẹ̀ni. Ẹ kọjá lọ sórí fọ́nrán ẹ̀kẹ́ lọ sí orí ẹ̀kẹ́ Naija Life.
9JALIVE. Nigeria Live Radio. Eto yi eto to je wi pe o ni ikini ni Original.
la ira buke okere eh ki lo sele teyan ba rin denu gbo a ri idapa to ni kongun meji leyin kini kan lo ma sele ni je eh eleyi ti sina fe mu wa ye e fara balẹ eh ko to di pe amu sele ti e ba wa da si eh eja kokko gbo eleyi si iyi ti sina mu wa ye e kudo mi se ah leyin igba ta ba gbo tan la sese wa mu isele te ba wa da si wa eja gbo eleyi o ya mi lenu ni lo sele ki n sare so eleyi ko to di pe a lo si ohun ti mo ri to sele ni lo sele won ni ti o ba fe send email si kaje promotion lo si info@kajepromotion.com info@cadetpromotion.com e ti ri lori fọnran eleyi ti a n lo yi o ti wa nbe eyin ti a ba fe send mail te fe ba le ise cadet promotion soro soro tabi fe ba won dowo po e koja lo e lo send won ni email won si da yin lo lesekese leyo so o ya mo ma ri nkan ilori mo ri nkan ajagun ewo lo so e ma ja paro ewo le ewo ni o ti e ti sele kosi eya e ja so e ma gbo si na ere kere ti mo fe so yi kosi eyan ti o se ri mo ran ti pe lawon igba kan wa ta ma nlo sinu oko loko o je gbadon ni o ni jija emi na ti ero ti gba la new school a lo school a wa ti ni jade ile iwe a wa bo sinu oko loko a ya gbadon ha a to efo e olorun wa sanu wa eleyi la àwọn ọmọ kékeré kan méjì kan ṣe wọn bá lọ sínú oko bàbá ní bàbá wọn ká ọsàn wọn ká ọsàn àti dúdú àti pípa wọn wọ gbogbo ẹ wọn wọ gbogbo ẹ wọn wá dì sínú àpò wọn bá ń kó lọ lọ ń kó lọ ń kó lọ ń sáré lọ ọwọ́ wò pé bó làwọn ó ti lọ pín kínní yìí ọ̀bẹ káwọn èèyàn rí wọn pa ẹgbẹ́ iṣẹ́ bíná ṣe ọba yìí àti sẹ́mẹ́ntì ìyẹn ibi ìtẹ òkú wọn bá yà sínú bẹ ẹyẹ ìyẹn máa bá wa fọ bí wọn ṣe fẹ yà ńṣe ni wọn gun fẹǹsì ṣe mọ pé wọn tilẹ kó máwọn òkú náà lọwọ ìlú wọn bá wá sí gbogbo ẹ àwọn èèyàn ti ti kàn wọn lórí kàn wọn lọwọ wọn tuntun pa wọn lẹẹkejì kí ló dé àfi sùúrù ọlọrun ṣàánú wọn bá gbọ fẹǹsì wọn ìbọn fẹ fẹǹsì yẹn ọsàn méjì bá jábọ síta ní àárín àwọn láàrin ọsàn kó sínú àpò ọba jábọ síta ọwọ́ wò pé a sì nílé ìjó pọ̀ pọ̀ bí mélòó ní méjì ọba tẹ̀síwájú ọkùnrin kọ́ lè wà ìyẹn máa ń mu pásítà tó tí ó ti mu tí yóò ló bá ń bọ̀ ló bá dé ẹnu lọ sẹ́mẹ́ntì ló bá ń gbọ́ pé kí àwọn yẹn ń pín ọsàn nínú ilé wọ́n ń pín ọsàn nínú ilé ìkan fún ẹ ìkan fún mi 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 ó sàn ń gbọ́ ọ̀rọ̀ burúkú rẹ ló yá ni ó sàn létí òwe ìkan fún ẹ níta ẹwẹ fún mi níta òkú ìkan fún ẹ ó bá sáré pastor ó bá dilé pastor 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 mo máa rí nǹkan ìmọ̀ṣẹ̀lẹ̀ ìmọ̀ṣẹ̀lẹ̀ ọlọ́run àti èṣù wọn jọ ń tàkùrọ̀sọ wọn ń pín ògùn nínú sẹ́mẹ́tìrì inú ń pín ògùn nínú sẹ́mẹ́tìrì pastor wò pé ọlọ́tí lélẹ̀ yìí bàbá ẹ bọ̀ àní wọn ń pín ògùn ní sẹ́mẹ́tìrì ó lọ pé wòlíì pastor wa ìgbà tí pastor náà dé ẹnu ọ̀nà òun àti ọlọ́tí wọn bá ń gbọ́ ìkan fún ẹ ìkan fún mi ìkan fún ẹ ìkan fún mi ìkan fún ẹ ló bá yá ló bá dákẹ́ ọ̀pọ̀ ìkọ̀kọ̀ mọ́ wọn ni méjì kan wà ń ta lẹ́nu géètì tí a mọ̀ pé nígbà tó fẹ́ wọlé ọ̀sán méjì jábọ́ sílẹ̀ ńlẹ̀ ló bá ní méjì kan wà lẹ́nu géètì àwọn méjì kan wà lẹ́nu géètì nígbà tí jẹ́ka lọ mú ká mú ní kọ̀ọ̀kan ìgbà tí pásítọ̀ àtọ́lọ́tí tí wọ́n gbọ́ pé àwọn méjì kan wà lẹ́nu géètì ìkọ́ fún ẹ ìyá fẹ́rẹ́ ìkọ́ fún ẹ nífẹ̀ẹ́ kan bẹ̀. Pásítọ̀ sáré ẹsẹ̀ òpadà ọlọ́tí náà ojú ẹ̀dá. ọ̀rọ̀ burúkú ọ̀pẹ rẹ̀ ojú máa dì ní táwọn tún gbọ́ wípé àyíká àwọn méjì tún kù ń ta ọ̀sán làwọn ti dé sọ ọmọ ọlọ́mọlá ṣùgbọ́n àwọn pẹ́ńtọ̀ tó wà lẹ́nu ọ̀nà àwọn méjì àtọ́lọ́tì àwọn méjì wọn ó tó di kún wọn ránṣẹ́ wa mú wọn ìdí àfẹ́wé ó yá ó tún máa rí bí gbogbo ara ló mú ẹ. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ ojú òní ti wá gbogbo ẹni tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ba adé ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú ètò yìí kó máa rò lè tún tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń já sí.
oro pataki te ba wa dasi ko ton bi wi pe akoja lo sibe awon eyan ti wa lori fonran yi lo fa queen ye pila only nice one ka bi o si yen ni pe olorin nikan lo ba se be jo san fi n gbo yoruba adupe o o tu ki wa pe happy sunday happy palm sunday wa na n ki yin se to you Abiodun Olusojo Siju Ade oni happy palm sunday wa o ti wa ku e de ku tori re certificate tutun te se gba adupe da olufemi always feeling you boss so I don't be ni Ikeni Francis oni happy palm sunday my brother keep on the good work thank you so much Abioye wa le wa so roshe oni epo ni si na lo nba wi mo for lunch ade komo la be oni ko ma road ire n road so de yin lo sodo o wa ti abubarika road sodo a dede ji oluwa yemi oni happy palm sunday god bless you my real sister adupe re omo ba agba na oni eku eto oju oni ti yin alase atoru darika deki awa na n ki yin for lunch ade komo la fe you will both work stronger in Jesus name amen for you have called a night for yourself a unique one for the matter require a way to pay bring cultural value to those Nigeria in that territory thank you so much opo ẹjẹ bẹrẹ ètò yìí pápá mi sọ pressing beyond your expectation this is original ẹ ṣe yálà. Abala tó parí ètò yìí òun náà nìyẹn. Ẹ máa bá wa bọ̀ ẹ̀bẹ́ bá wa sì gbọ́ ilé yìí. Níbikíbi tí ẹ bá wà ẹ fi ìdílé nǹkan tàbí kẹ fi nǹkan léjì. Ẹ jẹ́ jọjá lọ́dún ètò yìí. Àwọn ọ̀rọ̀ pàtàkì tó máa ń ṣe ìdílé láǹfààní la máa ń sọ lórí ètò yìí. Ẹ̀yin tá a tún mú wa fún yín lè ní tuntun tún ni. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé bàtàwá náà gbọ́ ọkùnrin ibi tó wá ti ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ tó ti ṣẹlẹ̀ ló ta sáwà létí làwa náà wá ní wípé káwa náà ó nà ń bẹ̀ fún yín. Bó bá jẹ́ wípé ihun táwọn ọ̀rẹ́ rẹ̀ sọ ṣé bẹ́ẹ̀ ni kó ṣe ni àbí kó tẹ̀lé ìfẹ́nú ẹ̀. Ẹ láǹfààní àti máa bá wa dẹ́sọ̀ yìí dá sí ètò yìí nígbà tí ẹ bá ti gbọ́ tá a bá ti ta ti fìdí ọ̀rọ̀ tá a ti fìdí ẹ̀ balẹ̀ kẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó náà ni wípé arákùnrin kan nígbà tí ó tó ẹ̀rí mọ́ni tí ọmọ bá tó lọ́kọ́ máa ń lọ́kọ́ ni ọmọ bá tó ládàá máa ń ládàá ni ó ti lọ ó lọ sílé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ó lọ síléèwé ti secondary school ó lọ síléèwé ti grammar ó lọ sí university bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àsìkò tó ń kàwé yìí pẹ̀lú struggle ló fi ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó tún kàwé tán kọ́lọ́hún ó ṣàánú wa ó sì rú òlu nígbà tó sì rú òlu tán àti wá ríṣẹ́ odògùn. Ọdún kìíní kọjá ọdún kejì kọjá ọdún kẹta kọjá. Nígbà tọkùnrin ọmọkùnrin tó wá ń wọjọ́ orí rẹ̀ ọjọ́ orí rẹ̀ ti ń lọ síbi ọmọ ọdún 35 years ó ti ń lọ síbi ọmọ ọdún márùndínlógójì márùndínlógójì bẹ́ẹ̀ ni ọmọ ọdún 35 years. Ẹni pé láyè sí bọ́mọ bá ti kàwé tó ti ní ìmọ̀ tó ti ní òye téèyàn fi gbé ìdílé kalẹ̀ tí òye ọ̀rọ̀ ọlọ́run sì yé kọ́mọ lọ ṣe kí ọlọ́run náà lọ dádì ilé tí ẹ lẹ́ni àwọn ọmọ tí ò tí ì pé tátì ti ń márì báyìí ẹ̀rì láyé tí gbogbo ẹ̀ ti jẹ́ ti ọlọ́run ṣàánú wa. Ọmọkùnrin yìí kó lè bá a da yóò da ẹ̀rì orí kìnnìkan sí fìlà kìnnìkan ó ń kù pẹ́ẹ́lí. Nígbà tó wá di ọmọ ọdún 35 years tó wá wù ú pé bóun bá ní pé ó rìbà tó bá tó dá ṣé kìí ṣe pé bóun ó ṣe máa bá lọ rèé. báwo lòun ṣe wá ṣe é. arábìnrin kan wà tí wọn jọ ń sọrọ ìfẹ ọrọ ìfẹ wo ẹjẹ káwọn òjò ṣe kí ni. àjọ da eré yìí pọ kakuku lọ fi kakuku ẹnu ìjóná. lágbára náà that is to say àwọn méjèèjì wọn jọ gbìmọ̀ pọ̀ wọn sì ṣe kí ni wọn ṣègbéyàwó. wọn ṣègbéyàwó. bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin ilé tó jẹ́ ìyàwó ẹ̀ òun láǹfààní níbi iṣẹ́ ilé tí òun ṣe
Oh, on va pada. Laarin odun mewa yi arabinrin yi l'Olorun lo fun idile yi ṣugbọn nigba ti igbeyawo yi o fi pe odun mewa ṣina Olorun wa ṣe buruji fun arabinrin iyen iyawo okunrin ta so iyawo iyawo Olorun ṣe buruji fun iṣẹ to nṣe business to nṣe o ti bode pade o ti ṣowo o ti bode pade o bode pade o wa lanfani ati ma ba awon oyinbo alawo funfun o wa funfun o ba won dowo po o wa bere si ni supply awon ti won fe raw material soki okun nigba ti a ma ri laarin bi odun bi meji si meta ile ise arabinrin o ti to meji o ti to meta Ilé-iṣẹ́ yẹn ti wá pẹ̀ kákàkiri tó kàn wá láyé. Bẹ́ẹ̀ni, ilé-iṣẹ́ tó pé méjì tó pé mẹ́ta ẹ̀rí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jù orí ọmọbìnrin yìí wá wà níbẹ̀ débi wípé nígbà lásìkò tá à ń sọ yìí bàbá ní pé káka ilé ní èjì ilé tí wọ́n ti kọ́ kò níye ọkọ̀ tó ti rà kò níye. Bí arábìnrin yìí bó ti ń kọ́lé bẹ́ẹ̀ lọ́kọ rẹ̀ ń kọ́ torí wípé ó fi owó mọ́kọ rẹ̀ bọ́ ọkọ ẹ̀ lò kò sì ṣègbéraga kìí ṣe wípé àkáǹtì kan náà ni wọ́n jọ ń lò iye tó bá wọ ọkùnrin yóò lọ mú bẹ̀ bó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ilé mà jà sáìtì kan wà àbẹ̀ gbúdọ̀ parí ẹ̀ Ọlọ́run wá ṣe débi wípé ọkọ̀ yìí gan kò wá jẹ́ bípò gan ni mánéjà bẹ́ẹ̀ni òun gan ló bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo pírójẹ́ẹ̀tì òun ni òun ló bẹ̀rẹ̀ sí ní ṣe òun ni executive director bẹ́ẹ̀ni that is to say ìyàwó gangan lọ́lọ́run gbé sókè ṣùgbọ́n ọmọkùnrin yìí ẹ ó dúró ti ìyàwó rẹ bẹ́ẹ̀ni ó sì bẹ̀rẹ̀ sí ṣe kí ni ó ṣe dáadáa ó ṣe dáadáa ó ṣe dáadáa ọkọ̀ tí ọkùnrin ti rà tí arábìnrin ti rà lórúkọ ọkọ rẹ̀ tí ọkùnrin kan ti kówó lọ ọjà tó ti rà bàbá ní kàkà lé ní méjì mẹ́ta yóò mọ̀ ẹ́ tó mẹ́sàn-án nínú ọgbà kàtí ìsúnṣe ọlọ́run ti kẹ́ wọn. Ẹ̀yin kọ́ yìí ẹ̀yin ẹ̀wà kọ̀rọ̀ ó lè bá àyà arákùnrin yìí ó wá di ẹni tó jẹ́ pé ibi tó bá dé wọ́n mọ̀ pé èèyàn dé bẹ́ẹ̀ ẹyin èèyàn ò lè wà kéèyàn ó mọ lọrẹ ẹ ó wá dà ó dọjọ kan ọkùnrin yìí àtàwọn ọrẹ rẹ wọn wá lọ ẹ mọ wípé àsìkò fàájì wà àsìkò fàájì wà ọmọ tó bá ṣiṣẹ déédéé ó gbọdọ lásìkò gbádùn àsìkò gbádùn tóun náà ṣe kí ni tóun náà fi nǹkan banú bí ọmọ bá gbanà bẹẹ ni wọn ṣe ìgbádùn lópin ọsẹ ó lágbára pa àwọ òbí ní o gbogbo ẹ ti ṣe náà láàrin gbogbo ojú lẹbi jó tán adúpẹ lọwọ ọlọrun ètò yìí tẹsíwájú arákùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò dáàrin kan tóun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe kí ni tán ṣe fàájì lọ́wọ́ ẹ sì mọ̀ wípé ọmọ àlè lọ tí wọ́n ti bá ti dé ara tán kò wá dáàrin kan àwọn ọ̀rẹ́ yìí ẹ mọ̀ wípé wọ́n ní ọtí kì í pàgò ẹni tó bá mọtí lọ tí í pa bẹ́ẹ̀ni dàtí ìsùsẹ́ àwọn ọ̀rọ̀ kan ti ń bẹnu àwọn ọ̀rẹ́ rẹ̀ gá àwọn yorùbá tiẹ̀ sọ wípé ohun tí ó bá wà nínú èèyàn òun lọ tí ń pa bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni wọ́n wá wò wípé ohun tó ti ń gbé àwọn lódò okùn èyí gangan làwọn ò bẹ́ẹ̀ kọlọ́run kó ṣàánú wa láwọn ọ̀rẹ́ rẹ̀ bá wọ́n bá sọ ọ̀rẹ́ wa tí o fẹ́ gbòótọ́ rẹ̀ tí o rí àti láà fẹ́ bọ̀ ọ sọ̀rọ̀ yẹn tí o ti pẹ́ tí o rí ìyàwó rẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ yìí ṣé kìí ṣe wípé ìyàwó rẹ̀ ó ti ń lo ìràwọ̀ rẹ̀ ó ti ń lo kádàrá rẹ̀ ó ti ń lo ògbó rẹ̀ ó lo gbogbo ẹ̀ papọ̀ ọkùnrin yìí bá ní ṣé pé lóòótọ́ bó bá ṣe wípé ògbó òun ìràwọ̀ òun kádàrá òun ni ìyàwó òun lò kí lòun wà ṣe báyìí wọn ní kí lòun bó ṣe lẹ ìdá ẹ̀mọ́ bá wa dá sí nìyẹn o ọkùnrin yìí wọ́n àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n rí wípé kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ ìyàwó ni ó ń ṣe gbogbo ẹ̀ ọkọ ló ń náwó ẹ má dẹ̀ gbàgbé pé ọkùnrin yìí
gbogbo ilu agbaye lo ti fe rin lo to pelu iyawo e olohun ke eh won bi ma eh won ri se won ri je won ri na won tun travel abroad eh baba ni pe ka wo bi ti won ti travel de won ti travel ka kiri all over the world sasa ni bi ti won ti won ti de iyawo e na lo de n tele ka iyawo lo n tele mo tohun lo nawo opo lo nawo be ni ilu mi o kere ri lọkùnrin yẹn náà làwọn ọrẹ rẹ wọn bá fẹ kó sí lórí ẹgbọ kínní drop ní bẹẹ ṣé wọn kó lọ gba ìràwọ ẹ padà ni wọn ní wọn ti dùn rẹ kó lọ gba padà lọwọ ìyàwó ẹ ṣé kó lọ gba ìràwọ rẹ padà ni ẹ ti ẹgbẹ sì ti ọkùnrin tiẹ wá fún wa ó ní ẹ ó lòràwọ ohun òun kọlé ó lòràwọ ohun ó ra mọ́tò jọ bẹ́rẹ́bẹ́ mọ́tò bẹ́rẹ́bẹ́ ó lòràwọ ohun òun kọlé lọ bẹ́rẹ́bẹ́ investment ò lópin ilé iṣẹ́ bàbá ní kàkálé ní èjì ó di mẹ́ta ó di mẹ́rin ó di márùn ó di mẹ́fà kò tẹ̀ ṣe kà mọ́ ọlọ́run ṣàánú wa ó lòràwọ ohun ṣé kéèkì yìí ṣe wípé bóun bá kúkú délé máa jà ìràwọ mi tó kù èyí tó kù yìí nígbàtígbà tó wò tẹ tó tẹ lọ kí ló kí ni ìràwọ kan ṣe ìràwọ ẹ kò wúlò kó mu tẹlẹ kí ni ta pẹ bí ẹ gbogbo ìràwọ tó kù ó yá kó máa dùn máa lo gbogbo ẹ. Èsì tí ọkùnrin yìí tó fi dá àwọn ọ̀rẹ́ rẹ̀ padà ní ọ̀rọ̀ tó bá jẹ́ yìí ẹ̀yìn lẹ́wà nípò tá a wà yìí ṣe ẹ lọ báyàwó pé ìyàwó tó ń lò ìyàwó mi tó ń lò ya máa ń gbé gbàgbé àbí yìí tí ọkùnrin yìí fi dá àwọn lóhùn náà àbí ẹ mú kú kú ẹbẹ yẹn tó fẹ́ gbàrà wọ padà sínà ẹṣẹ yẹn bá fẹ́ gbàrà wọ padà ẹrọ èkó ojúbọ̀rọ̀ kọ́ná fi ń gbọ́ ọmọ ọlọ́run lọ́dọ̀ ìrọ̀ ìgbájú ìgbámọ́ sí kẹ́ríkẹ́rì fi gbárò kí obìnrin yẹn ẹ mú ọnú lé ẹyin lọkùnrin ìṣe dúbí mákẹ́ táìsì ẹ padà lọ lé ni pé ojú mi ti wá là wáyé bẹ́ẹ̀ ni ẹ wá fẹ́ gbà ló ògo mi láti lọ tó mi ló ń lò ológo rẹ títítítítítítí ó wọlé ó ra mọ́tò tí ò ní yé ó dà tó bá jẹ yìí bá ṣe pẹ́ yìí ni kí lè fẹ́ ṣe ẹ máa bá wa dá sétò yìí ọmọba àgbà náà ẹ̀yin lẹ́wà nínú bàtà ẹwà nínú bàtà arákùnrin yìí bó bá ṣe pé ntí mo ti ẹ̀tún wá tún fẹ́ sọ ni wípé bọ́lọ́n bá gbé bùrùjì fóbìnrin ẹgbọ́ ṣé yìí lè gbà kọ́lọ́hún ó gbé bùrùjì fún ìyàwó ni bó bá ṣe pé bẹ́ẹ̀ lọ́lọ́hún kọ́ ẹ̀sìn tá a fi ṣe ẹ̀yin ọmọba ìgbàlẹ̀ lórí ètò tẹ lórí ilé ọwọ́ tá a wà ìkílẹ̀ fẹ́ ṣe ẹ̀yin lẹ wà nípò ipò tí arákùnrin yìí wà abẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ń ra lé mọ́lẹ̀ ẹ̀ ń ra lé bó ti wù ní ẹ̀ ń ra mọ́tò bẹ́ẹ̀ ti ń ra fẹ̀rárì lẹ́yìn ra limousine ẹ̀ lọ gbogbo yípa ìyá mi kọ́ bá ṣe adékọ́mọláfẹ́ ilé ìró pọ́kọ́kùnrin yìí ṣe kó lùyàwó ẹ̀ ní ọ̀nọ́rọ̀ náà lé o ṣe kó lùyàwó ẹ̀ kó gbogbo ẹ̀ padà èwo ni kò ṣe ń bẹ̀ ẹ́ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ojú òní tì í gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lágbára ọlọ́run iṣu ọmọ òjìnà fún yín jẹ bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí yẹn bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí èyí lọ́wọ́lọ́wọ́ ojú òní tì wá. Mo máa lọ sí ìgbéyàwó kan màá ní. Ìlò tún rí sí náà. Mo lọ sí ìgbéyàwó kan ní. Ìbòlù kí ló kún ṣe é. Mo ṣe mọ̀ wípé ohun tó bá èèyàn bá ká òun ni kó ṣe kí ni òun ni kó máa ṣe òun ni wọ́n ń pè ní ṣe bó o ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n ṣùgbọ́n rẹ̀ wà ìkọjá ayé rẹ̀ ẹmọ bó ṣe máa ń ṣe mass wedding tó jẹ́ wípé wọ́n máa ní àwọn ọkùnrin tó wà nínú ìjọ àwọn bíi mẹ́wàá wọ́n wà kó gbogbo wọ́n wà ṣe okun wọ́n wà ṣe ìyàwó papọ̀ lọ́ba ṣègbéyàwó lọ́sọ wọn pọ̀ ẹmọ kó máa tásìkò kan a ní kóníkálukú kó gbé ìyàwó ẹ̀ ọkùnrin tá à ń wù yìí ọba ní ó yá àsìkò tá a wà yìí kóníkálukú kó ìyàwó ẹ̀ ẹni tó òun tẹ̀ lọ́fẹ́ orí tẹ́rẹ́ bíi tèmi báyìí
Woritere, eh, Chino Woritere, Nisole. Woritere, over, to be meta. You be real, what to gasoke, yes, what to be dear. Oh, I know you're beer, eh? Ah, oh, we are there, eh? Only, Montori. Eh, only go beer, eh, beer, only a year, eh, baby, But it's all we eat a leg, but I know, I'm having pain, you know. Olawale Johnson on the way down, sir. Thank you so much. I'm giving a shit. Eleyi ti amu aye eleje ka ma fi leyi se lo. Aki gbogbo awon ti won se ojo obi lana, aki gbogbo awon tan se ojo obi leni, aki gbogbo awon tan se ojo obi lola. Papa julo gbogbo awon ti won bi ti a bi ninu osu March, osu Abayo. Gbogbo e mi ta ja bi ninu osu March na la nki pe e ku ojo obi. Aya won to bi se koja ta bi. Be ni, awon bi ko yi ta ego. Be aki won, e seun. E seun. Mo ki omo mi olorire Oluwa fi kayo mi Abraham Makimbo boye e ma tin go baba Oluwa feran baba Oluwa fi kayo mi o podun merin lola ki Olorun ba ko da kun ko ba wa da se e wa jade lola eh ori awon daddy a gba awon daddy abi daddy o gba awon mo jade Olorun sa a o gba awon mo jade mo se eh Ori leje lagbara Olorun e ni je iru lagbara Olorun ba mi Edumare. Eh, won tun ba wa da seto yi fun Lasade kan lara awon ololufe wa ni. Eh, won ni owe Yoruba kan so pe ile eni lati nje ikute onidodo. The success story for this family. The woman has not been selfish with her wealth. She has extended the good hand to her husband. Ki obinrin ri ejo. Kokunrin ri ejo. Ejo o important ni pe kejo sa ma ti kejo sa ti ku ni. Leave the woman. Adupe. N don gbiyanju lati so ni wipe atokunrin atobinrin ti enikan ba ti lowo lowo, n to ba ti ni, emi na lo ni. Oko lo lowo, iyawo lo ni. Mo se pe iyawo lo ni, oko lo ni. Awon obinrin kan wa to je ko ni gberaga ni won. To je wipe e ti e ti mo wipe eleyi. Ma fowo kan ki yen. Awon eni mo fe On paye yemi last month on the word on Bobby. Odu that is me. Only nice to see and listen to your program. You are too much, Baba. That is me. Our nonki. God bless you, my brother. Odu that is me. We appreciate you. He's a childhood friend. God bless you, my brother. Oh, thank you. I want to London. Go ahead, Baba. I want to
MC Bobby, social presenter, and of course, Mr. Finishing. Aboluwa Fenan, Aboluwa Fikayo, Emma Moon, God job, you are. But you didn't know. I did find your innocent and did you more. Imane one, only those as you say, Mugbadwe. More grace to your hand, Mugbadwe. So, Baba ti bo oju ta bo mu akosale bayi na la pa yes o tun di jo mejo sina ibudola oya sign oya jade e wo awa lo le ni awo ni lo le ja le to lo to denu bu a nlo le ni awo ni lo lokon ko le to lo to da le o ti ni na ni e wo ta wa ba lo le ni la se lejumare oba mi oke awa la o lo lagbara lo ina la o ba layo atalafia ta pade ara wa o ma ki lo do ni ya MC Royal ekun ni ni le Gabo. O tun di jo mejo e pade wa bo ba di jo mejo. Lagbara Olorun alaafia ta fi mi sina da ba yin oju oni ti wa. E ma ba wa share program e to ba tun di jo mejo e pade wa. Fun akotun otun ko ma ro pelu MC Bobby at MC Royal. Bye for now. Cheers.